Aye mafuge mo kí dédé ọmọ alajẹ ní létòkó ní bọ̀ẹ̀rẹ̀ pàtó mo kí dédé wa o. Ó ṣe bọ̀dá mi Cliff Sama ó gbà wá ìyànjú ọ̀rọ̀ yìí ga nílẹ̀ yìí ọ̀ní mẹ́ta gbọ́ ní mẹ́ta dé bàbá àrò rẹ̀ pòwe yẹn ni the late Aro of Ugbo Kingdom ó pa òwe ngàmí ó jí ọ̀ní mẹ́ta gbé ọ̀ní mẹ́ta dé bọ́túgba ṣàlàyé kí túmọ̀ ọ̀ní mẹ́ta ti gbé ọ̀ní mẹ́ta dé ọ̀ní mẹ́ta dé ọ̀ní mẹ́ta já wo fídíò yìí rán bàbá wo ń ra bẹ́ẹ̀ máa wá sọ̀rọ̀ lórí ìtumọ̀ ọ̀ní mẹ́ta gbé ọ̀ní mẹ́ta dé. Ó la jẹun ni o, ó la jẹun ni bó ti la jẹun ló kó gá, yémi rè, à ń gbà sọ nára yémi, abẹ́wọ̀ yémi abẹ́wọ̀ dàwéré aláṣọ. Àbúrò mi kò ló la jẹun pẹ̀lú kẹ̀kẹ́ náà pẹ̀pẹ̀, graduate àbúrò mi ga ni, DPO Ìgbọ́kọ̀dá, ó kàn rẹ̀, CEO Navy ó kàn rẹ̀, Akérèdí olókàn rẹ̀, ayédèjì wọ́wọ́ mi gbọ́nà ọmọlàjì ó kàn rẹ̀, Innocent mi kú lójoojú. Ọ̀rọ̀ yẹn rí yẹn Innocent mi kú lójoojúmọ́ bàbá Aro pòwe the late Aro of Ugbo Kingdom High Chief Asha Bolaji of blessed memory ó jí ọ̀nẹ́ mẹ́ta gbé ọ̀nẹ́ mẹ́ta dé kọ́ni mẹ́ta ti gbé ọ̀nẹ́ mẹ́ta dé ọ̀nẹ́ mẹ́ta wà pàdé ọ̀nẹ́ mẹ́ta nọ́kọ̀ àwa fọ̀ràn àwọn méjì ni àwájọ kọ̀yàn á jí ọ̀nẹ́ kan dí kọ̀yàn pọ̀ sẹ̀yìn dé ẹ̀bá méjì àsìkò níjà o à ń jí ẹ̀bá níjà pé yìí sẹ̀yìn à ń láti wá ìgbà yẹn wá fọ pé á ti mi fún ààrẹ pé ẹ̀rùn rẹ̀ yìí mi ó wá kó ẹ náà nà á sọ pé òkè gbàǹdùfọ̀ sẹ̀yìn à ń gbé ojú wọn dé ọ̀nẹ́ yìí à ń dí kọ̀yàn à ń dí gbé náà kọ̀ sọ àpótí wa kùn ẹ méjì òun àbẹ sọ pé ìgbà yẹn mi dè ọ̀nà èyí àdìkọ yẹn pọ́nẹ́gà ni ànọ́kọ̀ yẹn pé ó fojú bukú wò ńan ọ̀nà àwáríkọ̀ wá sọ pé kí ọ̀kẹ́ ó tẹ̀ fojú bukú wò ńan àwọn tó gbé ní ojú rẹ̀ à ń dè ọ̀nà ìyá nàárín ọkọ̀ àgbẹ̀nọkọ̀ wá kùn ọ̀nà ìyá gbájọ́ kọ̀ nìkan wá kùn nùkà àwọn afọ̀n ajá pàwòrán ni ìgbà àgbẹ̀ ní ojú rẹ̀ mi dè dédé yẹn kẹ̀kọ́ omi sí àwọn àdè ọ̀nà kẹta ìtumọ̀ ọ̀nà mẹ́ta gbọ́ ọ̀nà mẹ́ta dèrè òbúkú mi ṣẹlẹ̀ ó jẹ́ kàrẹ́ bí a ti àtàn ènìyàn á sọ pé kóòtù mi jà nára lẹ́jẹ̀rí dọ̀nẹ́kù àgbàlagbà pòwe ní ìlàjẹ́ pòwe àjọ nẹ́kù ìjàre ni torí ẹ̀gbọ́ tẹrun rẹ̀ dédé wo fẹ́ fọ̀ràn mi pé dédé ọ̀nẹ́ mi kú ní ìlàjẹ́ yá mi pa yìí pé dédé ńgá òun ẹ̀yà ní kóòtù dédé ńgá ẹ̀yà ní group A ẹ̀yà ní group B ọ̀ràn mi wá bọ̀dá mi Cliff Sama ó ti ṣàlàyé ó dẹ̀ ti bẹ̀ àwọn lọ́balọ́ba gbẹ̀jà bára àwọn afọ. This is a crime against the youth. It's an institutional crime against the youth. Jí apá ọ̀nẹ́ mẹ́rin ọjà kan ọ̀nẹ́ pa èlò máàsì o. Jí ìjọba máa bí ìrànlọ́wọ́ kan ní ọ̀nẹ́pà ló máa ṣe ó dẹ̀ mìíràn ẹ̀fẹ́ ní dẹ́n wàá mà pé there is a institutional decision to wipe away the productive strength of Ilaje. When you talk about the growth of an economy, the youth are the productive, they are the energy level. The energy level that drive any economy is among the youth. Jí àbá gbé ní yaba mi wipe up ọmọ yìí at the age of 15 lato 30 in an economy in a local government yami wipe up jẹ́ ènìyàn rí as a crime against the youth but it's an institutional crime to allow the youth to eliminate themselves. They are demeaning and weakening the strength of that local government. Èdè kàngá èyí tó wá burú jù ni pé ìgbà bá jà ní èjì yá ní agbára àti lè change life time ìyá lè change life wa ìyá lè yí ìgbà wa padà ní rere àfi mi bára jà jaba ti wá tó 70 years old yẹ́ lè wúlò ń ara jẹ́ lè wúlò wọn nẹ àwọn kan parí ìjà
That's what is going on in Ilaje. I feel that there's an institutional conspiracy against Ilaje. Ọ̀nà bá gbọ́njẹ́ bá ronú jinlẹ̀, a kà rò pé torí báyìí research yìí tó wo tébù mi ni pé ètò sílẹ̀ títà ó talẹ̀ mí ìtalẹ̀ mi ilẹ̀ mo fẹ́ ta ìgbàjí mi ta àwa ẹ̀mí talẹ̀ ní ìsàwọ̀ ó ti kọjá level yẹn ó ti dà territorial war ibo ìwò ìjọba tó rí ibo ìwò ìjọba tó rí ó ti dà territorial war and adẹ̀joko government dẹ̀joko and dem eliminate youth every day wá sọ fún mi pé this is not an institutional crime to wipe out and weakening the strength of Ilaje. Adejoko wa fẹ́ kàn mí bó tó wé báyìí. A whole lot of people wálé nọ́dọ̀ ní báyìí. Akówó wá because when we talk about holiday is about boosting the economy. Ibokubo Yorùbá ti la holiday, you have gone to contribute to the economy of that place. But bó bá ti lọ holiday, ní Ibokubo bá ti lọ holiday bẹ̀ wá náwó ẹ̀ ní. Now the holiday yẹn wá holiday báyìí. Náwó yẹn ní Ìgbọ́kọ̀dá. We are taking refuge in another man's city, in another man's local government. Lè wá Ìgbọ́kọ̀dá wa náwó wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láti wá lọ́dún wá lọ Ìgbọ́kọ̀dá wa lájà Gbádàgìrì. Some of the money you brought for holiday will go to Ìgbọ́kọ̀dá. I boost the economy there. Now, ìlú yẹ bá ti bẹ́ hí night life, that ìlú it will go down sporadically. Any town where there's no night life is dying. Ademi watch within our very eyes, the Ilaje economy is dying. And we cannot see that there are some people that are enjoying the dying economy. We cannot see that a dying economy is to the advantage of some people. Ayé máa fúge. Bọ́dá mi Cliff ti fọ́, já fọwọ́ wọnú ọmọ òmùrò. Ilaje ti dédé wá. Èyí yìí ó jẹ́ ìrònú mi. Èyí mo mú wà nínú méjà bára wa fọ̀. Ìgbà yìí àti ya ni at the age of young age jẹ́ a ní agbára àti lè ṣiṣẹ́. Agbára àti yí ìgbésí ayé ti wa padà àti yí ìgbésí ayé community wa padà. Jẹ́ a fi àkókò yẹn mi jà. Dábàá tó ala tó 70 tán ìgbà ẹ̀ wúlò wọn nẹ́jẹ̀ wúlò ńara. Àwa fẹ́ ala parí ìjà. Gẹ́gẹ́ bí òun wo mi rí ní society báyìí. Wà gbọ́ pé àgbàlagbà yẹn ti parí ìjà. Àgbàlagbà yìí sì ká tẹ̀mí parí ìjà yìí jẹ́ pé à ń jà when they were 40 years, à ń jà wọ 50, à ń jà wọ 60, à ń tó 70 times àlàkà parí rẹ̀. Are they useful to anybody? Please, we should not toe that line. Tá a ṣẹ̀ra títí a fi akú nílé ayé yìí, tèrò aka ṣẹ̀rẹ̀ ni. You must be a serial forgiver. Wo fẹ́ live ilé ayé èrò òbí ní ṣẹ̀rẹ̀. Wo fẹ́ la gbé ìnàràn. Àfi bó la gbé ìnàràn èrò òbí ní ṣẹ̀rẹ̀. And you cannot forgive. Everybody ká gidi borí. Akagidi. Ó kọ́ sọ̀rọ̀ nípa alágídíjọ́ rẹ̀ kí Apostle Debo Ojúbuyì, the king of Zion musician, ó sọ̀rọ̀ nípa alágídí sí òní. Yá bá ẹ fọ́jú fọwọ́ ìgbọ́ pé bó ìbá ṣe pẹ̀lẹ́ ní ìmọ̀ràn àdá. And up till now, we cannot change our behavior towards one another. Wo ha yi mano be ti sere wo ha mano be ti sere wo ha mano wo ha de doja mano wo fe nu ka gbele ayé. We need people, we need one another. E won le nu ka gbele ayé. Orí ìwé Luke chapter 2 verse 52. Ó sọ pé ó ní bí Jésù ti ń dàgbà bẹ́ẹ̀ ni ọgbọ́n rẹ̀ pọ̀ sí. Ó sì ń bá ojú rere Ọlọ́run àti àwọn ènìyàn pàdé. Bú onójú rere Ọlọ́run, bú onójú rere ènìyàn. You are a effort in futility. Bú onójú rere ènìyàn, bú onójú rere Ọlọ́run is still effort in futility. You must be at peace with God and men. There are many people yọ Ọlọ́run ti dáhùn àdúrà rẹ̀ for the past 10 years. They cannot hold their blessing in their hand. Why? Onójú rere ènìyàn. We should change our behaviors. It has not gbé wa lọ anywhere. Mo kà fọ́jú mi gbà ń ènìyàn wa ìyànjú ní àkókò yìí. Ìwọ èyí fọ́ pé bí mo bá mi fọ́ pé mi ní gbà pé wà pé jèrò ká fọ́ pé wà pé mo ti make up mind mi change rẹ̀. Ọlọ́run wà.
Ọlọ́run sọ fún ọba Ezekiah pé ó á kú. Èèyàn dẹ̀ gbàdúrà Ọlọ́run dẹ̀ tó change mind ẹ̀ ká tó fi Ọlọ́run change mind ara rẹ̀. Who are you? Yóò sọ pé wọ́n wèlé change mind rẹ̀. Ọlọ́run wo ga. How can you say you cannot change your mind? Bó ohun bó èjì kẹ̀. Kó dábọ̀ pé wèlé change mind rẹ̀ torí pé wọ́n ti make up mind rẹ̀. And it takes strength. He's a weak man that cannot change his mind. Very weak. A weak man. It takes strength and courage. Alágbára ọkùnrin rẹ̀ mi change mind rẹ̀. Ká sọ pé, you know what? I've forgiven him. Alágbára, it takes, he's a strong man. So, èyàn fi hàn pé ọ̀nà yìí ọ̀nà bá ní iná bùkún èyí jù ní sọ̀rọ̀ yẹn ara rẹ̀. That's why àwọn ọ̀jọ̀gbọ́n kan sọ pé bitterness is costly. Ọ̀nà bá ní iná bùkún èyí jù ìkànnì ara rẹ̀ ń sìn. Ṣùgbọ́n ìyànjú mi ni pé government ọ̀rọ̀ yìí kàn rẹ̀ because government mi pa àwọn ọ̀dọ́ wa gẹ́gẹ́ bí èmi mo ti rí rìn. Government ó mi pa àwọn youth government rẹ̀ ń pa youth rẹ̀ bí ó ṣe bá rẹ̀ kọ́nù ká ti apọ́nẹ́ mẹ́rin nílùú wọ mask o ha o mìíràn dẹ̀ họ́nẹ́ bí o ìjọba rẹ̀ mi pa ìlàjẹ rin. This is my own submission. Ìjọba stop killing our youth. Stop killing the productive strength of Ìlàjẹ. The productive strength of Ìlàjẹ is the youth. Àwọn àgbàlagbà àwọn ibà ẹgbàá bá para títí àwọn bá tó 70 àwọn wà la reconcile. Gbà yẹn dẹ̀ tó wúlò wọn nẹ. Stop killing the youth. Government stop killing Ìlàjẹ youth. Thank you. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn wa. Àwọn àyífẹ́ mi fọ̀. Àwọn àyí tèmágo. Àwọn instant information yìí sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Yá máa fọ ìjọba jọ èyí wo pa youth Ìlàjẹ tó torí ìjọba ya navy ya army ya lédè ya ọ̀nà kan dẹ̀ra gbé ìbọn dà pa ẹ̀rọ dà kárìn wọ́n sọ fún mi pé ìjọba mànẹ̀ ìjọba jọ èyí wo pàlàjẹ yìí àwọn tó jọ ìjọba àmì bẹ̀rẹ̀ rìn àmà pa youth ẹ ṣe economy Ìlàjẹ rìn without the youth the economy of Ìlàjẹ cannot go anywhere jọ ìjọba máa pa Ìlàjẹ máa abẹ̀rẹ̀. Thank you. Ayé máa fògè báyìí mo dúró.